ẹ kú kó lè dáa, ẹ kú déédé àsìkò yìí, ṣàlàáfíà ni mo bá yín. Orúkọ tèmi ni Tèmítọ́pẹ́ ọmọ Adétọ̀nà, ọmọ wọn nílùú Èkìtì, Ládó Èkìtì gangan. Mo kí yín káàbọ̀ sórí ètò Yorùbá lédè mi, abala ìtumọ̀ orin. Lórí ètò lónìí, ìtumọ̀ orin tí àwọn èwe wa máa ń kọ ní sùkúùlù àbí nílé. Ìtumọ̀ orin yìí la ó kọ fún wa ní èdè Yorùbá nítorí kí àwọn èwe wa àtàwọn òbí wa gan tí wọn kò mọ ìtumọ̀ orin táwọn ọmọ wọn ń kọ, àbí àwọn èwe wa tí wọn kò mọ ìtumọ̀ orin tí wọ́n ń kọ. Lónìí, orin gbajúmọ̀ ni táwọn ọmọ wa máa ń kọ láti fi ìfẹ́ hàn síra wọn, òun la mú wá fún yín lónìí. Lákọ̀ọ́kọ́, a ó kọ́kọ́ kọ orin fún yín ní èdè Gẹ̀ẹ́sì kí ẹ lè bá mọ ohun tá a fẹ́ ṣe. Orin náà lọ báyìí wípé, àkọlé orin náà ni mo nífẹ̀ẹ́ rẹ, ìyẹn I love you. Orin náà lọ báyìí wípé, I love you, you love me, we are happy family, with a great big hug and a kiss from me to you. Won't you say you love me too? Àwọn akọrin náà fún yín ní èdè Yorùbá. Èdè Yorùbá orin náà lọ báyìí wípé, mo nífẹ̀ẹ́ rẹ, ó nífẹ̀ẹ́ mi, àwa ni onídùnnú ẹbí pẹ̀lú fánimọ́ra ńlá àti fẹnukọ̀mí sí ọ. Ṣé wọn náà ò ní sọ pé ó nífẹ̀ẹ́ mi? Ẹ jẹ́ tún kọ báyìí wípé, I love you, mo nífẹ̀ẹ́ rẹ, you love me, ó nífẹ̀ẹ́ mi, we are happy family, àwa ni onídùnnú ẹbí, with a great big hug pẹ̀lú fánimọ́ra ńlá and a kiss from me to you, àti fẹnukọ̀mí sí ọ. Won't you say you love me too? Ṣé wọn náà ò ní sọ pé ó nífẹ̀ẹ́ mi? Ẹ ṣé, mo dúpẹ́. Mo lérò pé ẹ gbádùn ìtumọ̀ orin tá a mú wá fún yín lónìí. Tó bá dọjọ́ mìíràn, á tún mọ mí orin mìíràn àti ìtumọ̀ rẹ̀ lédè Yorùbá fún wa. Ẹ ṣé, mo dúpẹ́. Ó dàbọ̀.